Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Mo kí gbogbo alààyè tí Olúwa jí sí ìmọ́lẹ̀ alààyè lónìí pé ẹ kú òwúrọ̀. Àdúrà òwúrọ̀ fún àwọn ọmọ wa. Ẹ jẹ́ ká tẹríba fún àdúrà. Ní orúkọ Jésù, Ọlọ́run ẹ̀mí mímọ́, àwa dúpẹ́ lọ́wọ́ rẹ ní kùtùkùtù òwúrọ̀ yìí. A sọ wípé o ṣé fún iṣẹ́ agbára rẹ lórí àwọn ọmọ ológo wa. A dúpẹ́ dídá sí tó dá wọn sí. A dúpẹ́ ààbò rẹ lórí wọn. A dúpẹ́ ọwọ́ àlàáfíà rẹ nínú ayé àwọn ọmọ wa. A dúpẹ́ orí ọ̀fẹ́ tó fi pè wọ́n ní alààyè ọkàn. Ọlọ́run, a yìn ọ́ fún iṣẹ́ agbára rẹ lórí wọn. A sọ wípé o ṣé, àpáta ayérayé, ò gba ọpẹ́ wa. Ẹ̀mí àwọn wòlíì gba ìyìn wa. Ọpẹ́ la mú wá o. Ọpẹ́ ààbò, ọpẹ́ ìdásí, ọpẹ́ àlàáfíà, ọpẹ́ ìwàláyé àti ìwàláàyè lórí àwọn ọmọ yẹn. A sọ wípé o ṣé, bàbá onímájẹ̀mú, gba ọpẹ́ wa. Ẹ̀ṣẹ̀ gbogbo Olúwa dáríjì. A béèrè fún agbára ìgbéniró títí lórí àwọn ọmọ wa. Olúwa yọ̀ǹda rẹ̀. Agbára táwọn ọmọ wa yóò fi máa ṣe ìfẹ́ rẹ títí ọjọ́ ayé wọn. Olúwa yọ̀ǹda rẹ̀ fún wọn. A fẹ́ gbàdúrà lórí wọn lówùúrọ̀ yìí. Olúwa gbọ́ àdúrà wa. Ọlọ́run, lórí àwọn ọmọ ológo tèmi àti àwọn ènìyàn tó ń gbọ́ ohùn rẹ, Olúwa má jà pé ọ́ lásán. Olúwa, àdúrà wa lórí àwọn ọmọ wa má jẹ́ kó já sí asán. Má jẹ́ ká pé ọ́ lásán o. Olúwa gbọ́ àdúrà. À ń lọ nínú àdúrà àti ọ̀rọ̀ rẹ. Olúwa darapọ̀ mọ́ wa nínú ìpéjọpọ̀ ìṣẹ́jú ráńpẹ́ yìí. Olúwa jẹ́ ká rí ọ. Olúwa fi ara rẹ hàn nínú àdúrà yìí. Má jà pé ọ́ lásán. Jésù Olúwa wa. Àmín. Ẹ jẹ́ ká kọrin ọpẹ́ yìí. Àwa ń dúpẹ́ ó bàbá, àwa ń dúpẹ́ ó ọmọ. Èdùmàrè ó ṣé, tìrẹ ni ògo lórí àwọn ọmọ wa. Àwa ń dúpẹ́ ó bàbá, àwa ń dúpẹ́ ó ọmọ. Èdùmàrè ó ṣé, tìrẹ ni ògo. Kí Olúwa kí ó gba orin ọpẹ́ wa. Àmín. Gbogbo ẹ̀dá tí Olúwa dá sí gẹ́gẹ́ bí alààyè tó sì fún ọ ní orí ọ̀fẹ́ láti jẹ́ abiyamọ. Èmi àti yín fẹ́ jọ gbàdúrà lówùúrọ̀ yìí pé kí Olúwa kí ó pa àwọn ọmọ wa mọ́ nínú ewu gbogbo. Èmi sì gbàdúrà ní orúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí mímọ́ yóò pa àwọn ọmọ tèmi mọ́ nínú ewu gbogbo. Yóò pa ọmọ tìrẹ mọ́ nínú ewu gbogbo. The Lord will protect my children, your children from evil in the name of Jesus. Wo tí Olúwa bá pa wá mọ́ nínú ewu gbogbo, ìyẹn ni pé Olúwa dára sí wa. Tí Olúwa bá lè pa àwọn ọmọ tèmi àti ìwọ mọ́ nínú ewu gbogbo, ìyẹn ni wípé Ọlọ́run wà láàyè nínú ayé wa. Gbogbo abiyamọ tó ń gbọ́ mi, ẹni tí Olúwa bá pa mọ́, òun ló yọ nínú ewu. Láìsí wípé Olúwa pa ènìyàn mọ́, kò sí orí ọ̀fẹ́ àti yọ nínú ewu. Ṣùgbọ́n nígbà tí Olúwa bá pa wá mọ́, tó pa àwọn ọmọ wa mọ́, a ó bọ́ nínú ewu gbogbo. Èmi gbàdúrà lówùúrọ̀ yìí wípé ewu ayé, ewu ọ̀tá, ìṣẹ̀lẹ̀ abaniláyọ̀jẹ́ lórí ọmọ mi, lórí ọmọ rẹ, lórúkọ Jésù, nínú ìrìn àjò ọjọ́ òní kò ní ṣẹlẹ̀ lórí wọn. Olúwa yóò bá wa pa àwọn ọmọ wa mọ́ ní àlàáfíà pípé. Ọlọ́run tí ọkàn mi àti ìwọ tí a jọ ń gbàdúrà yìí, Ọlọ́run tó sinmi lé. Ẹ jẹ́ ká wo ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ nínú ìwé òwe orí 4. Ẹ jẹ́ ká wo verse 23 rẹ̀. The book of Proverbs chapter 4 verse 23. Ẹ jẹ́ ká wo ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ. Bíbélì pé ju gbogbo ohun ìpamọ́ pa àyà rẹ mọ́, nítorí pé láti inú rẹ̀ wá ní orísun ìyè wà. Keep the heart with all diligence, for out of it are the issue of life. Pa àyà rẹ mọ́. Ọlọ́run nìkan ni ó lè ṣe ohun tí a sọ yìí. Ju gbogbo ohun ìpamọ́ pa àyà rẹ mọ́, nítorí pé láti inú rẹ̀ wá ní orísun ìyè wà. Èmi gbàdúrà, Ọlọ́run orísun ìyè yóò pa àwọn ọmọ ológo wa mọ́. Ẹsẹ̀ àyọkà Bíbélì wa òun la máa rí nínú ìwé Psalm 23. Ẹ jẹ́ ká wò láti ẹsẹ̀ 1 dé ìparí. A ó kà ní èdè Yorùbá. Bíbélì wípé Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní. Ó mú mi dùbúlẹ̀ nínú pápá oko tútù. Ó mú mi lọ sí ìhà omi dídákẹ́ rọ́rọ́. Ó tu ọkàn mi lára. Ó mú mi lọ nípa ọ̀nà òdodo nítorí orúkọ rẹ̀. Nítòótọ́ bí mo tilẹ̀ ń rìn láàrin àfonífojì,
òjìji ikú. Èmi kì yóò bẹ̀rù ibì kan, torí tí ìwọ pẹ̀lú mi, ọ̀gọ rẹ àti ọ̀pá rẹ, wọ́n tù mí nínú. Ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ ní ojú àwọn ọ̀tá mi. Ìwọ dá oró sí mi lé orí, ago mi sì kún àkúnwọ́ sílẹ̀. Ní tòótọ́, ire àti àánú ni yóò máa tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo. Èmi ó sì máa gbé inú ilé Olúwa láéláé. Àmín. Àwọn ọmọ Ọlọ́run, àyọkà wa, kí Olúwa kí ó jẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà létí rẹ̀. Àmín. Àyọkà tí a mú jáde yìí, à ń sọ̀rọ̀ lórí Olúwa pa àwọn ọmọ mi mọ́. Ọlọ́run tó fún wa ní àyọkà yìí jẹ́ kó yé wa wípé bí àwa bá tilẹ̀, ó mú wa dùbúlẹ̀ nínú pápá oko tútù, ó tu ọkàn wa lára. Ó mú wa lọ nípa ọ̀nà òdodo nítorí orúkọ rẹ̀. Ó ní nítòótọ́ bí èmi tilẹ̀ rìn ní àfonífojì, bí ọmọ tèmi, ọmọ tìwọ bá tilẹ̀ rìn ní àfonífojì, òjìji ikú. Bíbélì sọ fún wa wípé àwa kì yóò bẹ̀rù ibì kan nítorí tí Ọlọ́run wà pẹ̀lú wa. Ìwọ abiyamọ tó ń gbọ́ mi, Ọlọ́run wà pẹ̀lú àwọn ọmọ ológo èmi àtiwọ. Fún ìdí èyí, Olúwa yóò bá wa pa wọ́n mọ́. Bíbélì ni ó tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ ní ojú àwọn ọ̀tá mi, ó sì dá oró sí mi lórí, bí ago mi tilẹ̀ kún àkúnwọ́ sílẹ̀. Nítòótọ́, ire àti àánú yóò máa tọ̀ mí lẹ́yìn. Ìwọ tó ń gbọ́ mi gẹ́gẹ́ bí abiyamọ, ọmọ tèmi, ọmọ tìwọ, ire àti àánú yóò máa tọ̀ wọ́n lẹ́yìn. Olúwa yóò gbà wọ́n lọ́wọ́ ìkẹkùn àwọn ọ̀tá, yóò gbà àwọn ọmọ wa lọ́wọ́ àjàkálẹ̀ àrùn búburú, yóò fi ìyẹ́ apá rẹ̀, yóò fi bo àwọn ọmọ ológo tèmi àtiwọ. Ìgbàgbọ́ èmi nìyẹn, mo sì mọ̀ wípé lótìítọ́ Olúwa wà láàyè láti dáàbò bo àwọn ọmọ wa. Gbogbo abiyamọ tó wá ń gbọ́ mi, bí Olúwa bá pa àwọn ọmọ wa mọ́, kí ni ìgbésẹ̀ tó wà lẹ́sẹ̀ wọn? Kí ni ìrìn àjò wọn? Kí ni ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu wọn? Mo fẹ́ ká ní àkíyèsí gidigidi. Pàápàá nínú ọdún yìí lórí àwọn ọmọ wa, ẹ ní àkíyèsí gidigidi. Gbogbo ìrìn àjò wọn, ẹ jẹ́ ká máa bá wọn tọ́ ìmíràn, ká máa béèrè bí wọ́n ṣe ń rìn lórúkọ Jésù. Àwọn ọmọ wa, Olúwa ò ní ṣe wọ́n ní ọmọ ọ̀sán, ètí ń kókó ń pó ba ìyá rẹ̀. A ò ní jìyà lórí àwọn ọmọ wa. Torí náà gbogbo abiyamọ tó ń gbọ́ mi, Ọlọ́run nìkan ló lè pa àwọn ọmọ èmi àtiwọ mọ́. Ẹ jẹ́ ká jọ fi wọ́n sábẹ́ ìṣọ́ Olódùmarè lówùúrọ̀ yìí, wípé kí Olúwa kó bá wa ṣíji bò wọ́n, kí Olúwa kó bá wa pa wọ́n mọ́. Bí Olúwa kò bá pa ìlú mọ́, Bíbélì wípé olùṣọ́ jí lásán. Nígbà tí kò bá sí pé Olúwa pa àwọn ọmọ wa mọ́, ta lẹni tó tún fẹ́ bá wọn pa wá mọ́ láìsí Ọlọ́run? Ọlọ́run nìkan ló lè pa àwọn ọmọ wa mọ́. The only person that can protect our children from evil is God. And I have faith and I believe in God that He will surely protect my children and your children from evil in the name of Jesus. Ẹ jẹ́ ká lọ gbàdúrà. Ẹ jẹ́ ká máa yin Ọlọ́run nínú ọkàn wa. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí pé ìwọ ni Olúwa nínú ayé àwọn ọmọ mi. Ìwọ ni Ọlọ́run tó bá mi pa wọ́n mọ́. Mo fẹ́ kó wo ìgbà tó ti ń bá àwọn ọmọ yẹn bọ̀. Ẹnìkan tó bá ẹ pa wọ́n mọ́, òun ni Ọlọ́run. Jẹ́ ká jọ rántí ìgbà yẹn tí a ti mú àwọn ọmọ yẹn bọ̀. Ìgbà tí ìrìn àjò ayé àwọn ọmọ yẹn, ìgbà tó dára, ìgbà tó tẹ́ wa lọ́rùn, Ọlọ́run náà ló wà níbẹ̀. Jẹ́ ká máa yin Olúwa. Olúwa ó ṣe lórí àwọn ọmọ ológo mi. Olúwa, mo dúpẹ́ fún ọwọ́ agbára rẹ. Olúwa, mo yìn ọ́ nítorí pé ó bá mi pa àwọn ọmọ mi mọ́. Ó yá máa yin Olúwa. Àdúrà ọpẹ́ orúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí mímọ́, Olúwa ẹ̀mí dúpẹ́ lórí àwọn ọmọ ológo mi. Mo dúpẹ́ bó ti bá mi pa wọ́n mọ́. Mo dúpẹ́ bó ti bá mi dáàbò bò wọ́n. Mo dúpẹ́ bó ti bá mi tọ́ ìṣísẹ̀ wọn. Mo dúpẹ́ pé ó jẹ́ kán bọ́ sọ́wọ́ ìkẹkùn ọ̀tá. Ó jẹ́ ká lágbára oyé orí àwọn ọmọ yẹn mú. Ọlọ́run ó máa ṣe fún iṣẹ́ agbára rẹ. Olúwa, mo dúpẹ́ ààbò lọ́wọ́lọ́wọ́, ìrànlọ́wọ́ ní ìgbà ìpọ́njú, àtìlẹ́yìn ní gbogbo ìgbà. Olúwa ó ṣe lórí àwọn ọmọ mi. Olúwa, mo dúpẹ́. Olúwa ó ṣe, Olúwa ó ṣe, Olúwa ó ṣe, Olúwa ó ṣe, Olúwa ó ṣe. Ọlọ́run tó bá mi pa wọ́n mọ́. Ọlọ́run tí ó fi àwọn ọmọ mi sínú ìkẹkùn àwọn ọ̀tá. Ọlọ́run tí ó jẹ́ ká lágbára yóò borí. Ọlọ́run tí ó jẹ́ káwọn ọmọ mi ó ṣìwàwọ̀. Ọlọ́run tí ó jẹ́ kán ṣìṣe. Ó yá máa dúpẹ́. Máa yin oníbú ọrẹ fún iṣẹ́ agbára rẹ̀. Yìn fún àánú rẹ̀ lórí àwọn ọmọ yẹn. Yìn fún ààbò rẹ̀ tó dájú. Yìn fún ìwàláyé àti ìwàláàyè. Yìn fún pé Olúwa ń pa wọ́n mọ́. Ó yẹ ẹ jẹ́ á máa dúpẹ́. Ẹ jẹ́ á máa yin Ọlọ́run pé Olúwa ó ṣe lórí àwọn ọmọ mi. Ọlọ́run tó bá mi pa wọ́n mọ́. Ọlọ́run tí èmi gbẹ́kẹ̀lé. Olúwa ó ṣe. Ó yá bá dúpẹ́. Ìwọ bàbá yẹn dúpẹ́. Màmá dúpẹ́ lórí àwọn ọmọ yẹn. Ẹ jẹ́ ká jọ yin Ọlọ́run pé Olúwa ó ṣe nítorí pé ó dá àwọn ọmọ mi sí. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
àmín. Ẹ jẹ́ á sọ fọ́lọ́run ẹ̀ṣẹ̀ gbogbo tó lè mú kí ọwọ́ ààbò rẹ kó kúrò lórí àwọn ọmọ mi, Olúwa dáríjì. Ẹ gbàdúrà orúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí mímọ́, Olúwa ẹ̀ṣẹ̀ gbogbo tó lè mú kí ìpanu àwọn ọmọ mi ó dàrú níwájú rẹ tàbí kí ọwọ́ rẹ ó kúrò nínú ayé wọn, Olúwa yá máa dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ nínú ayé àwọn ọmọ mi, Olúwa máa dáríjì. Ẹ̀ṣẹ̀ àfojúdá, ẹ̀ṣẹ̀ àfọkàndá, ẹ̀ṣẹ̀ àmọ̀ọ́mọ̀dá, ẹ̀ṣẹ̀ tó lè já ènìyàn tílẹ̀, Olúwa fàánú gbà wọ́n. Ẹ béèrè fún agbára. Olúwa ró àwọn ọmọ mi ní agbára kò ṣeé mú, kò ṣeé pa, kò ṣeé kọlù, kò ṣeé bì wó. Agbára tí òkùnkùn ò lè fọwọ́ kàn, Olúwa yọ̀ǹda rẹ̀ sáyé àwọn ọmọ mi. Ẹ sọ́ dàdúrà orúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí mímọ́, Olúwa dìde lórí ìtẹ́ bí ọba àti bí alágbára. Olúwa bá mi pa àwọn ọmọ mi mọ́. Olúwa bá mi dáàbò bò wọ́n. Àwọn ọmọ tó fún mi, Olúwa jẹ́ kí ààbò rẹ ó wà lórí wọn. Olúwa pa wọ́n mọ́. Ẹ̀mí àwọn wòlíì, Olúwa nawọ́ agbára rẹ̀ sínú ayé wọn. Ẹ̀mí àwọn wòlíì, jọ̀ nínú àánú rẹ dáàbò bo àwọn ọmọ mi. Má fi wọ́n sílẹ̀ fún Sátánì láti pọ́n wọn lójú. Má jẹ́ kí ọ̀tá ó jẹ wọ́n níyà. Olúwa jẹ́ kí ọwọ́ agbára rẹ̀ ó wà lórí wọn. Jésù Olúwa wa. Àmín. Ẹ jẹ́ á pe Jésù Olúwa. Gbogbo ọmọ tó fún mi pátápátá bá mi pa wọ́n mọ́ lọ́wọ́ ewu gbogbo, lọ́wọ́ ewu ìsinsìnyí, lọ́wọ́ ewu tí ń bọ̀, lọ́wọ́ ewu tó tún máa wá bà lé ènìyàn lórí. Olúwa jọ̀wọ́ lẹ́nu iṣẹ́ wọn níbi gbogbo. Olúwa bá mi pa àwọn ọmọ mi mọ́ nínú ìrìn àjò wọn. Olúwa bá mi pa wọ́n mọ́. Ẹ jẹ́ á gbàdúrà orúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí mímọ́, Olúwa jọ̀wọ́ nínú àánú rẹ bá mi pa àwọn ọmọ mi mọ́ nínú ewu gbogbo, nínú ìrìn àjò ayé wọn. Olúwa máa bá mi tọ́ ìṣísẹ̀ wọn. Olúwa máa bá mi dáàbò bo àwọn ọmọ mi. Olúwa má fi wọ́n sílẹ̀ fún ọ̀tá mú. Olúwa pa àwọn ọmọ mi mọ́. Olúwa máa bá mi tọ́ ìṣísẹ̀ wọn. Ìwọ nìkan ni olùpamọ́ tí mo mọ̀. Ìwọ nìkan ni aláàbò tí mo mọ̀. Olúwa jọ̀wọ́ dáàbò bo àwọn ọmọ mi. Olúwa pa wọ́n mọ́ bí ẹyin ojú. Bá mi fi ọwọ́ agbára rẹ dì wọ́n mú. Jésù Olúwa wa. Àmín. Ẹ pé Jésù ẹ ní Olúwa. Ìjáde àti ìwọlé àwọn ọmọ mi, Olúwa máa tọ́. Má jẹ́ káwọn ọmọ mi ó ṣi ẹsẹ̀ gbé. Má jẹ́ kán ṣì rìn. Ìgbésẹ̀ tó máa gbé tó máa báyé nú, má jẹ́ kán rìn o. Níbi tí kò sí ojú ìwọ Ọlọ́run, má jẹ́ kẹ́sẹ̀ àwọn ọmọ mi ó tẹ̀bẹ̀. Ẹ jẹ́ á sọ dàdúrà orúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí mímọ́, Olúwa àwọn ọmọ mi mo kó wọn wá síwájú rẹ ní kùtù òwúrọ̀ yìí. Olúwa bá mi tọ́ ìṣísẹ̀ wọn. Olúwa bá mi pa wọ́n mọ́. Ìgbésẹ̀ àwọn ọmọ mi má jù báyé nù. Gbogbo táwọn ọmọ mi máa mú ẹsẹ̀ sí, Olúwa bá mi ṣamọ̀nà wọn. Olúwa nínú ìjáde, nínú ìwọlé, Olúwa máa tọ́ wọn. Ìwọ ni Ọlọ́run, lẹ́yìn rẹ kò tún sí ẹlòmíràn. Olúwa jẹ́ kí umbrella ààbò rẹ wà lórí àwọn ọmọ ológo mi. Olúwa nínú ayé yìí, Olúwa bá mi pa wọ́n mọ́. Ìṣísẹ̀ wọn, Olúwa bá mi tọ́. Má jẹ́ wọn farapa. Má jẹ́ àwọn ọmọ mi ó ṣẹ̀ṣẹ̀ gbé ìrìn tó máa rìn. Ètò máa fi ogun jayé wọn, Olúwa má jẹ́ wọn rìn. Ẹ̀dá ènìyàn tó máa bá rìn pọ̀ lẹ́nu iṣẹ́ wọn, lẹ́nu ìrìn àjò wọn tó máa fogun jà wọ́n, Olúwa má jẹ́ wọn bá rìn pọ̀. Olúwa máa tọ́ ìṣísẹ̀ àwọn ọmọ ológo mi. Jésù Olúwa wa. Àmín. Bíbélì sọ fún wa, ó ní òun nìkan ni aláàbò. Lẹ́yìn Ọlọ́run kò sí ààbò. Ó ní lábẹ́ ìyẹ́ apá rẹ̀ ni ó fi bò wọ́n. Ẹ pé Jésù Olúwa. Lábẹ́ ìyẹ́ apá rẹ̀ pa àwọn ọmọ mi mọ́. Olúwa bá mi dáàbò bo àwọn ọmọ mi. Má jẹ́ àwọn ọmọ mi ó farapa nínú ìrìn àjò tí àwọn ọmọ mi bá rìn nínú ọdún yìí, nínú ọ̀sẹ̀ yìí, nínú oṣù yìí. Olúwa máa bá mi tọ́ wọn. Má jẹ́ wọn farapa. Ẹ jẹ́ á sọ dàdúrà orúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí mímọ́, Olúwa gbogbo ìgbésẹ̀ àwọn ọmọ mi dọwọ́ rẹ. Olúwa máa bá mi tọ́ wọn. Máa bá mi ṣọ́ wọn. Ọlọ́run mi jọ̀ọ́ má jẹ́ káwọn ọmọ mi ó farapa nínú ìjáde, nínú ìwọlé. Olúwa máa ṣàbò lórí wọn. Abiyamọ gbàdúrà. Olúwa máa tọ́ ipa ọ̀nà àwọn ọmọ mi. Ipa ọ̀nà wọn má jẹ́ ó dàrú. Má jẹ́ ká yóò da ipa ọ̀nà àwọn ọmọ mi rú. Olúwa bá mi ṣaládé ààbò lórí wọn. Àwọn ọmọ ológo tó fún mi, onímájẹ̀mú má jẹ́ wọn farapa. Olúwa jọ̀ọ́ má bá mi ṣaládé ààbò, má bá mi tọ́ ìṣísẹ̀ àwọn ọmọ ológo mi. Gbogbo àwọn ọmọ tí ìwọ Ọlọ́run fi jíǹkí mi, Olúwa èmi tí mọ ìbẹ̀rẹ̀ wọn, má jẹ́ mọ̀ pọ́n, má jẹ́ fojú sunkún wọn. Olúwa bá mi pa wọ́n mọ́. Bá mi dáàbò bò wọ́n. Jẹ́ kí umbrella ààbò rẹ, Olúwa jẹ́ kó wà lórí gbogbo àwọn ọmọ ológo tó fi dá mi lọ́lá. Gbogbo ọmọ ológo tí Olúwa fi dá ìwọ tó ń gbọ́ mi lọ́lá. Lórúkọ Jésù, umbrella ààbò Olódùmarè kò ní ká kúrò lórí wọn. Olúwa yóò máa tọ́ ìjáde àti ìwọlé wọn, yóò máa pa wọ́n mọ́ nínú ewu gbogbo. Ọlọ́run yóò máa gba àwọn ọmọ ológo yìí ní orúkọ Jésù Olúwa wa. Àmín. Ẹ jẹ́ ká wá ké pe Olúwa, ká sọ fún Ọlọ́run. Ta lẹni tó lóun ó yọ àwọn ọmọ mi lẹ́nu? Olúwa bá mi yọ lẹ́nu. Ta lálágbára tó lóun ó gbógun ti àwọn ọmọ mi? Olúwa gbógun ti. Ta lẹ̀dá ènìyàn tó lóun ó ní ayé àwọn ọmọ mi lára? Olúwa bá mi ní lára. Abiyamọ gbàdúrà orúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí mímọ́, Olúwa ta lálágbára, ta ní ìkà ènìyàn tó lóun ó yọ àwọn ọmọ mi lẹ́nu? Olúwa yọ lẹ́nu. Ta ló lóun ó ní àwọn ọmọ mi lára? Ọlọ́run mi ní lára. Ta lẹ̀dá ènìyàn tó lóun ó gbógun ti àwọn ọmọ ológo mi? Jehovah.
àpáta ayérayé bá mi gbógun ti irúfẹ́ ẹni bẹ́ẹ̀, má jẹ́ kí ipá ọ̀tá ó ká àwọn ọmọ mi, Jésù Olúwa wa, àmín. Ẹ pe Jésù, ẹni ta ni ìkà ènìyàn tó fẹ́ tapo sáàlà àwọn ọmọ mi, Olúwa kọjú ìjà sí. Ẹ gbàdúrà orúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí mímọ́, Olúwa, ta ni ìkà ènìyàn tó lóun ó tapo sí ààlà àwọn ọmọ mi, Olúwa bá mi kọjú ìjà sí. Ẹ̀dákẹ́dá iṣẹ́ ọjọ́ kẹfà rẹ, Olúwa, ètò lóun ó tapo sí ààlà àwọn ọmọ ológo mi, Olúwa kọjú ìjà sí. Olúwa kọlu irúfẹ́ ẹni bẹ́ẹ̀ lógèdèǹgbé. Olúwa gbọ́ àdúrà, Jésù Olúwa wa, àmín. Ẹ pe Jésù, ẹni ta ni abiyamọ táyé ọmọ rẹ ti dá tó lóun ó ba ayé ọmọ tèmi jẹ́, Olúwa bá mi yọ ọ́ lẹ́nu. Ẹ gbàdúrà orúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí mímọ́, tálábíamọ táyé ọmọ rẹ ti dá tó lóun ó bá tọmọ tèmi jẹ́, Ọlọ́run mi bá mi kọjú ìjà sí. Olúwa kọlù lógèdèǹgbé irúfẹ́ ẹ̀dá bẹ́ẹ̀, Olúwa bá mi pọ́n lójú. Gbogbo ẹ̀dá ènìyàn tí wọ́n ti dá tí wọ́n náà fẹ́ bá tàwọn ọmọ mi jẹ́, Olúwa bá mi kọlù wọn lógèdèǹgbé. Ọlọ́run gbọ́ àdúrà, Jésù Olúwa wa, àmín. Ní gbogbo tí ẹ bá ti ń gbọ́ mi, fẹ́ kẹ́ máa ṣe àmín ní orúkọ Jésù. Ọlọ́run àpáta ayérayé, a ṣe ọ́ lọ́ba, a yìn ọ́ fún iṣẹ́ agbára rẹ̀, pàápàá lórí àwọn ọmọ ológo mi, ọmọ ológo àwọn ènìyàn tó ń gbọ́ mi. A sọ wípé o ṣé onímájẹ̀mú ńlá, tẹ́wọ́ gba ọpẹ́ wa. Ọlọ́run, ní kùtùkùtù òwúrọ̀ ni àwa wá. Ohun tí Bíbélì sọ fún wa ni pé gbogbo ẹni tó bá ti wá ojú rẹ̀ yóò rí ọ. Olúwa ti wá ọ wá lówùúrọ̀ yìí lórí àwọn ọmọ ológo, Olúwa jẹ́ ká rí ọ. Lórí àwọn ọmọ wa, má jà pé ọ lásán. Ọlọ́run jọ̀wọ́ nínú àánú rẹ̀, gbogbo àwọn ọmọ ológo tó fi fún wa, Olúwa máa bá wa pa wọ́n mọ́. Olúwa máa tọ́ ìṣísẹ̀ wọn àti lọ àti bọ̀ àbọ̀ àwọn ọmọ yẹn, Olúwa máa pa mọ́. Gbogbo àwọn ọmọ ọwọ́ àti ọmọ ìrìnsẹ̀, Olúwa máa dáàbò bò wọ́n. Gbogbo ọmọ tó tara ẹ̀mí àti ìwọ jáde, Ọlọ́run kó máa ṣọ́ wọn. Ààbò Olúwa kó wà lórí wọn. Ó ní ó da òróró sí mi ní orí, ago mi sì kún àkúnwọ́ sílẹ̀. Olúwa, ire ọ̀tun Olúwa fi ṣèké àwọn ọmọ wa. Gbogbo ọmọ ológo tó fún mi, tó fún àwọn ènìyàn tó já méyì, Olúwa fi ire ọ̀tun dá wọn lọ́lá. Gbogbo àwọn ọmọ tó tara mi àti ìwọ tó ń gbọ́ mi jáde, lórúkọ Jésù, a ò ní sọkún òdì lórí wọn. Ìwọ abiyamọ tó ń gbọ́ mi, ò ní mọ ìbànújẹ́ lórí ọmọ ológo tèmi, ọmọ ológo tìwọ, lórúkọ Jésù Kristi Násárẹ́tì, wọn ó ṣe rere. Ibi gíga ètò yẹ kí àwọn ọmọ wa ó dé láyé, ẹ̀mí mímọ́ fi rọrùn mú wọn débẹ̀. Olúwa, ró àwọn ọmọ ológo ní agbára, bá wa pa wọ́n mọ́ nínú ewu gbogbo, nínú àjàkálẹ̀ àrùn búburú. Olúwa bá mi pa àwọn ọmọ ológo yìí mọ́ nínú ìdààmú lọ́wọ́ ọ̀tá. Olúwa bá mi pa wọ́n mọ́. Olúwa bá mi dáwọ́ agbára rẹ bo àwọn ọmọ ológo yìí. Olúwa ṣíji bò wọ́n, ààbò rẹ jọ̀ọ́ wà lórí wọn. Jésù Olúwa wa, àmín. Ìbí gbàdúrà, ta ló ń yọ ọmọ tirẹ̀ lẹ́nu tó sì bímọ tirẹ̀, Ọlọ́run kó yọ irúfẹ́ ẹni bẹ́ẹ̀ lẹ́nu. Ta lẹ̀ dá ènìyàn tó lóun ó pọ́n ọmọ ìwọ obìnrin ológo yìí lójú, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ lórúkọ Jésù, ó yá kó wọ yàrá ìsàlẹ̀ lójijì. Alágbára tó ń lépa láti fi ọmọ dààmú ẹ̀yin ènìyàn yìí, lórúkọ Jésù, Ọlọ́run kó dààmú wọn. Gbogbo ipá àti agbára òkùnkùn lórí àwọn ọmọ ológo yín, lórúkọ Jésù, Ọlọ́run mi sọ di asán. Gbogbo ipá tó ń lépa lórí àwọn ọmọ rẹ fún ogun, lórúkọ Jésù, wọ́n wọ yàrá ìsàlẹ̀ lójijì. Gbogbo ọmọ ológo tèmi àti ìwọ tó ń gbọ́ mi, lórúkọ Jésù, Olúwa yóò máa bá wa ṣọ́ wọn. Ọlọ́run yóò gba àwọn ọmọ rẹ lọ́wọ́ ọ̀tá. Lórúkọ Jésù, ọ̀tá alé ni má dẹ̀yìn wọn ní borí àwọn ọmọ tèmi àtiwọ́. Gbogbo àwọn ọmọ ológo wa, wọn ó ṣe rere. Ibi gíga tí àwọn ọmọ yẹn ti gbé ẹsẹ̀ lé, Sátánì ò ní já wọn bọ́. Mo wá gbàdúrà fún gbogbo àwọn ọmọ tí ewu ìsinsìnyí ti gbá lọ, Olúwa kó rà wọ́n padà. Àwọn ọmọ ológo tó ń pọ̀n òbí lójú lọ́wọ́lọ́wọ́, lórúkọ Jésù, Olúwa kó ṣẹ́ ìràpadà nú ayé wọn. Gbogbo ẹ̀yin ọmọ ológo yìí, ẹ lọ kẹ́ ẹ lọ ṣe rere. A gbàdúrà fún àwọn ọmọ ọwọ́ àti ọmọ ìrìnsẹ̀, Olúwa kó súre fún wọn. Gbogbo àwọn ọmọ tó wà nínú ìdè kan tàbí òmíràn, Olúwa kó tú wọn sílẹ̀. Agbára Ọlọ́run Olódùmarè, ó yá kó bà lé àwọn ọmọ ológo tèmi àtiwọ. Ìwọ tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, ọmọ rẹ, ọmọ mi, lórúkọ Jésù, wọn ò ní ṣe kòǹgẹ́ ibi nínú ọdún yìí. Jálẹ̀ rẹ̀, Olúwa yóò bá wa pa àwọn ọmọ yẹn mọ́. Àwọn ọmọ tèmi àtiwọ, wọn wà níwájú Olúwa ní àlàáfíà pípé. Àlàáfíà ọmọ mi, ọmọ rẹ kò ní di fíyafìyà. Olúwa yóò dáàbò bò wọ́n. Gbogbo alágbára tó fìdán tó ló fẹ́ nà wá ní pàṣán lórí ọmọ, lórúkọ Jésù yóò fi nara rẹ̀. Ẹni ló ń fẹ́ fogun jà wá nítorí àwọn ọmọ ológun wa, lórúkọ Jésù, Ọlọ́run yóò fogun jà irúfẹ́ ẹni bẹ́ẹ̀. Ọmọ tèmi, ọmọ tìwọ, wọn ó yàn, wọn ó yanjú. Gbogbo àwọn ọmọ ológo wa, wọn ó ṣe rere. Mo wá gbàdúrà fún gbogbo abiyamọ tó ń wojú Olúwa, tó nígbà wo lèmi náà máa di ìyá àbíyè tàbí bàbá àbíyè láti máa darapọ̀ mọ́ ìpàdé yìí. Ọlọ́run májẹ̀mú tí èmi Bọ́lá Oyètókìn ń pè, ó yá yọ̀ǹda ọmọ fún wọn. Gbogbo àwọn tó ń wojú rẹ fún ọmọ, Olúwa bá mi dá wọn lóhùn. Ọlẹ̀ ọmọ rere jẹ́ kó sọ nínú wọn. Olúwa bá mi gbé wọn ró. Ọlọ́run gbọ́ àdúrà. Mo wá sọ̀rọ̀, mi ò dá ọ̀rọ̀ sọ. Ìwọ tá jọ gbàdúrà òwúrọ̀ yìí,
lórúkọ Jésù. Búburú kan ò ní ṣubú lu ọmọ rẹ, bẹ́ẹ̀ ni àrùn kárùn ò ní kọlù wọn. Àwọn ọmọ ológo yẹn wọ́n ó yanjú, a ò ní rí ibi lórí wọn. Olúwa yóò máa bá wa pa àlọ́ àti àbọ̀ wọn mọ́. Ọlọ́run yóò máa bá wa ṣíji bò wọ́n, tó bẹ́ẹ̀ gẹ́ lórí ọmọ èmi àti ọyì a ó ní ayọ̀ àìnípẹ̀kun ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Somebody shout hallelujah, hallelujah. Mo kí àwọn ọmọ Ọlọ́run pé a kú àdúrà lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Àdúrà ò ní ṣe tiwa tì. Gbogbo ìgbà tí a bá ti ń pe Ọlọ́run lórí àwọn ọmọ wa, Olúwa yóò máa dá wa lóhùn. Ọlọ́run Olódùmarè yóò bá wa pa àwọn ọmọ wa mọ́ lọ́wọ́ àjàkálẹ̀ àrùn gbogbo àti lọ́wọ́ ọ̀fà tí ń fò lọ́sàn àti lóru. Ọlọ́run yóò dáàbò bo ọmọ tèmi àti wọ. Ààbò Ọlọ́run tó péye yóò wà lórí wọn, tó bẹ́ẹ̀ gẹ́ jálẹ̀ ọdún yìí a ò ní sọkún lórí ọmọ. Ààbò rẹ̀ yóò sì pé lórí wọn ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ ké hallelujah, hallelujah. Ẹni ọjọ́ rere o, àjùmọ̀ṣe oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti àwọn ènìyàn mímọ́ kó sọ̀kalẹ̀, kó ṣojú rẹ̀, kó mọ́lẹ̀ sí wa lára, kó máa bá wa gbé, kó pa àlọ́ àti àbọ̀ àwọn ọmọ wa mọ́ ní orúkọ Jésù Olúwa wa. Àmín. Akọmọ̀nà wa, mú ayọ̀ ìgbàlà rẹ padà tọ̀ mí wá, kí o sì fi ẹ̀mí òmìnira rẹ gbé mi dúró. Mú ayọ̀ ìgbàlà rẹ padà tọ̀ mí wá, kí o sì fi ẹ̀mí òmìnira rẹ gbé mi dúró. Mú ayọ̀ ìgbàlà rẹ padà tọ̀ mí wá, kí o sì fi ẹ̀mí òmìnira rẹ gbé mi dúró. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah. Amen.